àjíbí o ẹjá mọ̀ kíra wa àjíbí o mo kí gbogbo yín o ẹ̀jíbí o àkàndá mo kí gbogbo yín o ẹ̀jíbí o tí ò ní ta tí ò ní bàjẹ́ bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹ dákun torí ọlọ́ọ̀ ẹ máa bá ń share program yìí ẹ̀yin tẹ́ bá mọ̀ táàgì ẹ bá ń táàgì Ọ̀kọ́là l'Amẹ́ríkà ẹ bá mi táàgì Ọ̀kọ́là l'Amẹ́ríkà ìjàngbọ̀n la fẹ́ fà ìjàngbọ̀n la fẹ́ fà ìjàngbọ̀n báyìí ìjàngbọ̀n gáì ìjàngbọ̀n mọ́ọ̀nì ìjàngbọ̀n man a máa fà ìjàngbọ̀n mo kí ikú dédé àkókò yìí níbikíbi tẹ́ ti láǹfààní àti máa wò mí ìjákìrá pé ọjọ́ méjì mẹ́ta ní àyín yóò ní ibi tá a ti ń ṣe láìfù ni o ó tọ́jọ́ méjì mẹ́ta tá a ti ra wa live and direct tá a ti láǹfààní àti interact pẹ̀lú ara wa live and direct Mr. Òbíkọ̀yà Káyọ̀dé ẹ̀rín mọ̀nira ẹ̀rín mọ̀ṣẹ́ ẹ̀rín jẹ̀kọ̀rọ̀ lágbára Ọlọ́run Mr. Ganiyu Ọdẹ welcome Mr. Taiwo Akérèlé welcome sir ngbe ẹ̀yin tẹ́ ń ṣe good morning sáwọn Amẹ́ríkà lẹ́wà èèyàn àwọn tó ń ṣe good afternoon lájọ wà lé okay wow iye èèyàn tó wà lórí Facebook ló wà lórí YouTube kí ló dé come on ẹ bá mi share program yẹn torí Ọlọ́run mọ́ bẹ́ẹ̀ ni o mi ò tó rán níṣẹ́ ẹ bá mi share program yẹn ẹ jẹ́ kó lọ fà báwọn èèyàn kan ṣe máa ń sọ ẹ bó kó lọ fà ẹ bá mi share ẹ kó lọ fà ẹ bá mi bó kó lọ fà ẹ ràn mí lọ́wọ́ ẹ bá mi share ẹ bá mi like ẹ bá mi love ẹ get ẹ kàn má rí nǹkan kan fi ṣe ẹ bá mi tag Ọ̀kọ́là l'Amẹ́ríkà ọ̀rẹ́ mi mọ̀ Rúfù ẹ bá mi tag Mr. Tijani Afeez Adeleke you are welcome Mr. Daniel okay Madam Daniel Bímpé Dorcas ẹ káàbọ̀ lórí YouTube ń bí Mr. Kunle ẹ má bínú lórí YouTube fóònù tí mo fi ń ṣe YouTube yìí sílẹ̀kùn pápá so lórí YouTube ń bẹ n ò lè mi ti pín sí 1 2 3 4 5 6 ó ti pín sí 6 Mr. Taiwo Ali well done Mr. Aluko Taiwo ẹ̀yin ìbejì lẹ́ wà lórí bí o ṣé èsì pé mo fẹ́ bí ìbejì báyìí lórí Facebook ìbejì lọ́pọ̀ ń bẹ o kí ló dé Mr. Taiwo Ali Mr. Taiwo Akérèlé àti bẹ́ẹ̀ lọ Mr. Aluko Taiwo ọ̀rọ̀ àgbẹ̀ ìbejì rún lára mi Àlàbá Ọládìpọ̀ kí ló dé gangan ọ̀rọ̀ àgbẹ̀ ìbejì rún lára mi the twins are runs for my body àwọn ìbejì rún lára mi bóyá mo fẹ́ bí ìbejì ọmọ bẹ́ẹ̀ dé ni now mi ò nígbà kókó yín pàápàá ọ̀rọ̀ kan ní ń jà nílẹ̀ ìrànyìn ọgbà kíyèsí ọgbà dídá sí ìdí tó ṣe gba dídá sí ni pé àwọn tí ń gbọ́ ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ó difficult fún láti mọ eléyìí tó jẹ́ òdodo gbogbo eléyìí tí wọ́n bá gbọ́ náà ni wọ́n ń jẹ síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ló ní àròpadà sẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ káàárọ̀ òjìrè tá ń bá sọ̀rọ̀ ni wọ́n ti nímọ̀ nǹkan tá à ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ òye yé mi pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti ní òye ń tá ń sọ dáadáa ṣùgbọ́n kàn máa jẹ́ bí àwọn ibìkan ni wọn ò mọ̀dé tàbí gbọ́dé eléyìí ló yẹ káwọ fi ṣe àṣetán ẹ̀ lórí ọ̀rọ̀ tí Mọ̀rúfù sọ Ọ̀kọ́là ọ̀rẹ́ mi l'Amẹ́ríkà ní lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣẹ́ẹ̀bínú pílẹ̀ ẹnujọ́ mẹ́ta ìmọ̀ dárúkọ Ìgbòho gbígbòho náà bá ń gbọ́ kọ́ mọ́ bínú pé mo dárúkọ òun ìṣẹ̀lẹ̀ ní ìṣẹ̀lẹ̀ tí mo mú nǹkan ọ̀rọ̀ ní bámu kó mo rò wá ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàfin Ọ̀ọ̀ni ló bí gbogbo àwọn nǹkan yẹn lórí pé ló bí yánpọnyánrin ló bí dàrúdàpọ̀ díẹ̀ dàrúdàpọ̀ yẹn ni mo ní interest nínú ẹ̀ ìṣó orúkọ Sunday Ìgbòho gangan ṣùgbọ́n kò sí bá ṣe péré ajá tà ní péré ìkòkò ṣe mọ̀ pé orò tó gbéyàwó lè mọ́mù ìyàwó ta ló rò gbé ìyàwó máa mú ni ìyàwó ta ló rò gbé ìyàwó máa mú ni ìyàwó ta ló rò gbé ìyàwó ẹnìkan ìyàwó máa mú ni yóò gbókọ lè mọ́mù mọ́
ìdí nu tó fi jẹ́ pé orúkọ Sunday Igboho lè máa jẹ jáde ńbẹ̀. Sunday Igboho ló kiri ẹ̀ láàfin Ọ̀ọ̀ni ń pé ládé lòun ọmọ Aláàfin Ọ̀ládé adé aládékùn la gbà fáláàfin. eléyìí ló bí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. ẹ rí pé mo ti mú fídíò bíi 3 4 wá níbi táwọn èèyàn ti fọn mọ́ náà ti ní báwọn bá rí Sunday Igboho àrà táwọn ò fi dáre ìjọ kejì ọjà ni. kò sí tí wọn ò fi Sunday Igboho ṣe. ìdí ni pé Sunday Igboho ò ṣe anybody. kò dẹ̀ bú Aláàfin. ẹni tó fẹ́ràn Aláàfin gidi tó dẹ̀ ṣàpọ́nlé Aláàfin dáadáa ni. wọ́n bá wá nítorí tí Igboho sọ Aláàfin ń bínú wá Igboho àtàláàfin náà mo bá ń ṣe fẹ́ sẹ́tù ara wọn. èmi ò lẹ́ni tèmi ń sẹ̀ ń tèmi èmi ò dẹ̀ rán èèyàn kankan sẹ́ èmi ò dẹ̀ bẹ́ẹ̀ nìkan kan tán torí pé Oòduà lèmi bá tán àwọn kan láwọn ò gbọ́ Oòduà tán kí wọ́n sọ mọ̀lẹ́bí wọn fún wa. now nínú ìdáhùn Rúfù kan lòun náà ti sọ pé aládìkún lòun náà òun náà kiri ẹ̀ ní ládé Aláàfin Ọ̀ládé adé aládìkún la gbà fáláàfin. òun wá ní òun ní tòun o òun ọ̀tán mọ́ Odùduwà kankan o. ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni mo máa padà tú àwọn fídíò kan ń bẹ tí mo máa padà analyze. màá máa mú fídíò yẹn wá fídíò yẹn pọ̀ more than 1 hour ni bóyá bíi ká mú 5 minutes wá ń bẹ bíi ká mú 10 minutes wá ń bẹ bọ́ gbogbo ẹ̀ la máa treat. kí ni ìdí tá a fi máa treat ẹni pé ọ̀rọ̀ tí mo ti sọ sẹ́yìn òun náà ni professor yìí padà sọ. ọ̀rọ̀ tí mo ṣe kíni tí mo ti sọ sẹ́yìn ni professor yẹn padà sọ tilẹ̀kùn yẹn máa rí tilẹ̀kùn yẹn kọ̀ dẹ̀ tẹ́sí yẹn. ọ̀rọ̀ tí mo ti sọ sẹ́yìn ni professor yẹn padà sọ. so now láti fìdí ọ̀rọ̀ mi múlẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa fi mọ̀ wípé ọ̀gbẹ́ni tí wọ́n ń pè lákàndọ̀rọ̀ Awíkonko yìí a lè mọ́ gba tiẹ̀ lóòótọ́ torí àwọn ìdí kan ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá sọ ẹ má tú wò lóòótọ́ gbogbo wa ò sí ń bẹ ń gba táwọn ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ṣùgbọ́n tí n bá sọ̀rọ̀ tí n bá sọ̀tàn ó lè má rí bẹ́ẹ̀ 100% torí pé ọ̀rọ̀ òkèrè bí òlé kan yóò dín kan ìtàn àtẹnudẹ́nu bí òdín yóò lé ó lè lé sọ́dọ̀ tèmi ó lè dín sọ́dọ̀ tèmi ó lè lé sọ́dọ̀ ẹlòmíì ó lè dín sọ́dọ̀ ẹlòmíì ṣùgbọ́n ìdí tèmi fi máa ń sọ tó ń ṣílẹ̀kùn gbogbo àrà tán bá ń dà wá náà rẹ́dí láti máa bá wọn dá ẹ jẹ́ kán máa pákà náà máa tán. so ṣùgbọ́n ìdí tèmi fi máa ń sọ̀tàn tèmi ò ní pé bí ọba accurate 100% ìwọ tí tọ̀dọ̀ ẹ tó rò pé tọ̀dọ̀ ẹ accurate ìwọ náà wà mú tọ̀dọ̀ ẹ jáde á wà wo ibi tó kù sí lọ́dọ̀ tèmi tá a lè join tọ̀dọ̀ ẹ mọ́ tí yóò fi dodindi. ìdí tèmi fi máa ń sọ̀tàn nìyẹn kì í ṣe pé mo máa ń sọ̀tàn ní sọ wípé mo mọ̀ dojúdojú mi ò lè mọ̀ dojúdojú ìwọ̀nba nǹkan tí wọ́n bá sọ fún mi òun náà ni màá gbọ́ ẹ tilẹ̀kùn bọ́n ṣe mú wa náà ni ẹ mọ̀ tí kẹ́ ẹ mọ̀ sí ẹ mọ̀ wọrí àwọn èèyàn understand wọ́n mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà la wà iná ń lọ iná ń dé ni. now kí ni tí mo ń gbìyànjú àti sọ òun ni wípé ohun tí gbogbo wa ń ṣe yìí torí àrọmọdọ́mọ wa la ṣe ń ṣe é. Àkàndá ò ṣe nítorí àti tàbùkù ẹnìkankan mo fọlọ́ Elédùmarè tó dá mi tó ṣẹ̀dá mi búra. mi ò kórìíra ẹnìkankan bí ti wù kọ́ àwọn tó súnmọ́ mi mọ̀ pé mi ò kórìíra ẹnìkankan. mo fẹ́ràn Aláàfin mo fẹ́ràn Ọ̀ọ̀ni mo fẹ́ràn Sunday Igboho mo fẹ́ràn Rúfù gangan fúnra lára ẹ̀. ìdí ni pé ní ìsàlẹ̀ ẹkùn mi ò ní èrò búburú sí Rúfù tí n bá ní èrò búburú sí kó jẹ́ tèmi àti ìdílé mi rárá mi ò kì í ní èrò burúkú sí yàn. ṣùgbọ́n ọ̀rọ̀ téèyàn bá sọ ká fi fèsì tèmi nìyẹn bọ́rọ̀ bá ṣe rí ká fèsì ẹ̀ kó dẹ̀ tán nu wa kí kálukú ọmọ bá tiẹ̀ lọ. reason ni pé gbogbo alalẹ́ bí tá a lára gbogbo ala níbi tá a ń lọ. Rúfù wa sọ nínú ọ̀rọ̀ yẹn ń pe ládé lòun Aláàfin Ọ̀ládé adé aládìkún la gbà fáláàfin. lélẹ̀ tó túmọ̀ sí pé òun náà tan mọ́ Ìgbòho tan mọ́ Òròlú àwọn ọmọ mo níyọ̀ ńlé mo jà tẹ́sùn mo lépo ńlé mo jẹ láǹfunfun. Ìgbòho tan mọ́ Òròlú ẹ̀rì béèrè tán dáadáa tó bá tásìkò tá a máa sọ̀rọ̀ dé gbogbo bẹ̀ wọ́n á máa sọ̀rọ̀ débẹ̀. ṣùgbọ́n nínú ìtàn Ìgbòho wọ́n tan mọ́ Òròlú táwọn èèyàn bá ń sọ̀rọ̀ pé Ọ̀yọ́ ilé ń bẹ Ọ̀yọ́ kinní kan wà Ọ̀yọ́ Ìgbòho wà Ọ̀yọ́ Àtìbá wà Ọ̀yọ́ Ìgbòho Ọ̀yọ́ tó lọ sí Ìgbòho ni o Ọ̀yọ́ ní Ìgbòho ni Ìgbòho ti wà ń bẹ̀ kọ́ yòó tó wá ká má dàpọ̀ mọ́ra wọn.
Ìgbòho ti wà nígbòho kọ́yọ̀ tó wá. Nígbà tọ́yọ̀ dẹ̀ lọ sígbòho, ọba kan ló kó wọn lọ, ibẹ̀ ló wàjà sí. Ọba bíi 3 náà tún wàjà sígbòho, ọba kan ló kó wọn kó ń gbòho padà sọ́yọ̀ ilé padà. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ, orí ọ̀rọ̀ Mọ̀rúfù gangan là ń lọ, torí pé ó dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí wọn mọ báwọn gangan ṣe jẹ́. Mọ̀rúfù tí ń sọ̀rọ̀ yìí kò mọ nǹkan kan nínú ìtàn pàápàá bí ti wù kọ́ mọ. Kò mọ̀ wípé ìtàn kìí ṣe àlọ́. Àlọ́ ni ọ̀rọ̀ tá a kàn so pọ̀ kó lè nítumọ̀ tí ó jẹ́ pé kìí ṣe bó ṣe rí gangan nu. Ńgbà tá a bá sọ wípé kí ló bọ́ sómi tí òró tó mú. Òtòǹpòrò ṣubú yẹ̀kẹ́, elégbè rẹ̀ fọ́n ká gbó. Kí ló tòǹpòrò tó ṣubú yẹ̀kẹ́? Ó di ẹyìn tó jábọ́, elégbè rẹ̀ tó fọ́n ká gbó ni pé bó di ẹyìn bá ti jálẹ̀, àwọn kọ̀ọ̀kan máa yọ dànù lára ẹ̀. Òtòǹpòrò ṣubú yẹ̀kẹ́, elégbè rẹ̀ fọ́n ká gbó. Ẹ ti rí pé ẹyìn ò lélégbè, ẹyìn kìí ṣèèyàn. Kìí dẹ̀ ṣe pé ṣubú ó jábọ́ láti orí ibi tá a ti kọ́ ni. Lélẹ̀ tó túmọ̀ sí pé àlọ́ nìyẹn. Àlọ́ la fi sọrí ìjàpá, la fi sọrí ìgbín. Àlọ́ o àlọ́ mi dáfúrò gbàgbó, ó dá lérí ìjàpá àti ìgbín. Àlọ́ nù. N tí wọ́n ń pè ní ìtàn ní ìṣẹ̀dálẹ̀. Òye yé mi pé gbogbo òwe táǹpánlẹ̀ Yorùbá táǹpánlẹ̀ káàró òjìrè lónìí ló ní ìtàn tóbi. Ẹ má jẹ́ ń fọ̀rọ̀ gùn pàápàá níbi tí mo fẹ́ mú Mọ̀rúfù lọ rèé. Torí pé Mọ̀rúfù gangan ọmọ ìpìlẹ̀ rẹ̀. N tó dẹ̀ amaze mi tó mú mi fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní gbólóhùn ọ̀tàn mọ́fẹ̀. Ṣé ẹ̀dẹ̀ gbàgbé pé mo ti sọ́rí wípé majority àwọn tó wà ní Ọ̀yọ́ ìran Fúlàní ni wọ́n, ìran Bàrìbá ni wọ́n, ìran Tápà ni wọ́n. Even kí ọ̀rọ̀ yóò tó búrẹ́kẹ́ tó bó ṣe búrẹ́kẹ́ yìí, àwọn èèyàn kọ̀ọ̀kan máa gbà pẹ̀lú mi lóòótọ́ pé Awíkonko philosopher ni ọ́. O ti máa ń rí nǹkan síwájú, máa ń sọ síwájú, kì í ṣe pé ńgbà tó bá di gbàrọ́gùdù lọ́ẹ̀sì tàbí lọ́ẹ̀sẹ̀ mọ́ guess no. Èmi máa ń sọ nígbà táwọn èèyàn gbàgbọ́, tí mo mọ̀ pé wọn ò lè gbàgbọ́, tí mo mọ̀ pé èèyàn wọn bá díẹ̀ ni yóò comprehend pẹ̀lú mi, ni yóò tẹ̀lé mi pẹ̀lú nǹkan tí mo bá sọ. Láti ìgbà náà ni mo ti máa ń sọ bí nǹkan ṣe rí lọ́kàn mi, bí mo ṣe lérò pó rí, bí wádìí mi ṣe rí. Ẹ̀rí pa ti ń ṣètò yẹn bí ètò kẹta náà mo ṣe mọ̀ pé n tó ṣẹlẹ̀ tí Ọ̀yọ́ fi ń jìjàgbà pẹ̀lú Ifẹ̀, something must be wrong somewhere. N tó dé t'Aláàfin fi ń jìjàgbà pẹ̀lú Ọ̀ọ̀ni, something must be wrong from somewhere. Tó bá jẹ́ pé lóòótọ́ Ọ̀rànyàn tẹ́ lọ tẹ Ọ̀yọ́ dó, Ilé Ifẹ̀ ló ti lọ. Ọ̀rànyàn tó tẹ Ọ̀yọ́ dó, Ilé Ifẹ̀ ló ti lọ. Ibì kan ló ti kó òkú tó lọ tẹ ibì kan dó. Ibi tó tẹ̀ dó yẹn ò lè lágbára kó ju ibi tó ti kó lọ. La fi ń pè di bàbá lọ́mọ bókó tó bẹ́ pọ̀n. Àbí kò wá ní dàgbà títí kó ní ọjọ́ wọn ni mo ti wáyé lẹ́ẹ̀mẹwàá fún díẹ̀ yìí mo ju bá mi lọ. Ibi bàbá ẹ̀ ní ń bi onídàgbà títí kọ́ fọwọ́ sọ̀yà pọ́jú orí ojú tó bàbá tó bí lọ́mọ lọ. So ńbẹ̀ yẹn ni mo ti wá sẹ́ǹsì pé kí là ń bá káàkiri gan Ọ̀yọ́ àtìbà Ọ̀yọ́ àtìbà ẹni tèrè èjì tèrè èyí wá láti bí èyí wá láti bí wọ́n so papọ̀ tó di Ọ̀yọ́ àtìbà padà. Kì í ṣe àwọn tó kù lọ́yọ̀ọ́lé ni wọ́n sùjọ lọ sọ́yọ́ àtìbà. Àtìbà pẹ̀lú àwọn sọ́ngbé tiẹ̀ lọ́lọ́ ìgbà tílẹ̀ dùn náà ránṣẹ́ pa àwọn èèyàn pé kán máa bọ̀, gbogbo èèyàn tí ń kọjá lọ náà ń dá dúró, ẹjá jọ ṣe bí ẹjá jọ mú bígbòòrò. Ambassador Kunle King, God bless you my brother, God bless you, God bless you. Now kí ni tí mo gbìyànjú àti sọ ni pé mo wá rí pé relationship Ọ̀yọ́ pẹ̀lú àwọn Bàrìbá ọ̀pọ̀ gan, relationship Ọ̀yọ́ pẹ̀lú Tápà ọ̀pọ̀ gan, relationship Ọ̀yọ́ pẹ̀lú Bọ̀gú ọ̀pọ̀ gan. Tẹ́ bá kíyèsí ọ̀pọ̀lọpọ̀ orúkọ ẹ mọ̀ wípé àwọn ìran kan kì í ṣe ìran Odùduwà. Mo wá wò ó wípé ìtàn pè ní ìran Odùduwà gan lọ́yọ̀ọ́lé ó ti tán. Wàláì àwọn àròpọ̀ àdàpọ̀ mọ́ra wọn ló padà di àwọn tó wá lọ sọ́yọ́ nísìnyí. Wọn ò wá lè trace DNA wọn padà sílé Ifẹ̀ lóòótọ́, ṣùgbọ́n no how ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà la lè padà trace padà sílé Ifẹ̀ irrespective ìlú tó wù kán sọ pé àwọn ti wá. Mọ̀rúfù wa ní ládé lòun, Aláàfin ọ̀ládé, adé aládé kò ń la gbà fáláàfin. Tó bá rí bẹ́ẹ̀ ajẹ́pọ̀ tán mọ́ Ìgbòho tàbí kọ́ tán mọ́ ròlú. Ṣé ẹ rí oríkì ló jẹ́ ká lè trace background wa? Tí n bá sọ̀rọ̀ máa sọ pé Ọ̀yọ́ ni mí,
ṣùgbọ́n Ọ̀yọ́ mi ni mo kó ìdí ni pé tán bá ń kì mí ìyẹ̀rú ọ̀kẹ́ olófà mọ́jọ lálọ́mí ọmọ abisu jókòó ti mọ̀ pé mọ̀tán mọ́fà. so bàbá ń jẹ́ Ọ̀yọ́ kì í sí Ọ̀yọ́ sánpọ́nná Ọ̀yọ́ Ọ̀fà lèmi níbi tí origin mi ti wá nìyẹn. gbogbo àwọn tán kì ní ládé wọn tan móròlú one way or the other. Kennedy ò ní pé Olúfọ́n ọmọ Bàtálá ni, àwọn Ìgbòho ọmọ Bàtálá ni wọ́n. so n tí mo fẹ́ mú jáde bẹ̀ ni pé tí Rúfù bá wá sọ pé ládé Aláàfin ọ̀ládé lòun tó kiri ẹ̀ mọ́ Ìgbòho tó kiri ẹ̀ móròlú, ó ti túmọ̀ sí pọ́ ọmọ Bàtálá ni. ẹjá wá béèrè lọ́wọ́ Akíndèdèrè rẹ̀ wípé Ọbàtálá ibo lọ́bàtálá ti wá ń múná ibo ni ọya mọ Bàtálá mọ́. Ilé Ifẹ̀ ni majority wa lè mọ claim bá kì í sọ ọmọ Odùduwà, òótọ́ ni gbogbo akọ́ lọmọ Odùduwà. ọmọ ọba Lùfọ́n ń bẹ láàrin wa, ọmọ Ọ̀rànfẹ̀ onílé iná ń bẹ láàrin wa, ọmọ Ọ̀rúnmìlà ń bẹ láàrin wa, ọmọ Odùduwà ń bẹ láàrin wa, ọmọ Ògún ń bẹ láàrin wa. gbogbo akọ́ lọmọ Odùduwà. lóòótọ́ ni eléyìí kò rújú pàápàá, kò sẹ́ni tó lè sọ wípé Odùduwà ní baba gbogbo wa. Odùduwà lágbà fún ni. níbi tá a padà parí ẹ̀sìn náà ni pé ẹnikẹ́ni tó bá jókòó sórí àpèrè Oòduà ni baba ńlá gbogbo wa. ìdí ni pé gbogbo ìlú, ọ̀pọ̀lọpọ̀ ìlú, tá a bá sọ pé kì í ṣe gbogbo ìlú, ọ̀pọ̀lọpọ̀ ìlú láti tírèsì padà sílé Ifẹ̀. àwé amúgbó tí ń japoró náà ńgbà tá a tírèsì ìtàn wọn padà Lúwo Gbàgìdá náà nìyá ńlá àyà wọn làwọn ọmọ rẹ̀ ní Telú tó lọ tẹ̀lú Ìwòdó. kò rújú rárá, ìtàn ò rújú rárá. mo ti ẹ̀jẹ̀ pòdì kejì ayé lélẹ́yìn wà. ọpọlọ rẹ̀ ń ṣiṣẹ́ kíṣẹ́, àṣé ó di àṣé ẹ̀yìn lọpọlọ rẹ̀ ń ṣe. òun ló jẹ́ ká máa regret pé àwọn kan ò yẹ lọ́ba, àwọn kan ò wọ́ọ̀tì ipò ọba, wọn ó dójútì àwọn ó disgrace wa ni. so gbogbo ẹni ọba bá ń rí Rúfù, ọ̀rẹ́ mi ọ̀kọlà l'Amẹ́ríkà, ẹ mọ̀ ọgbà tí mo ti pè lọ́kọlà wípé ìlà tí ń bẹ lẹ́ẹ̀kẹ́ rẹ̀ pérépéré ní o, irùngbọ̀n ló fi bò ó. òun náà ẹsẹ̀ wá gbà lóòótọ́ pé ọ̀kọlà lòun. náà Rúfù bọ́ọ̀ bá mọlé, kò sí bó ṣe sọ̀tà ara rẹ̀ yàtọ̀ sí kó jẹ́ Fúlàní. àfi tó bá sọ fún wa pé Fúlàní ni ọ́ lókù ńlá tó gbà wípé ọ̀tàn wọn fẹ̀. bó bá rò wípé ìran Ọ̀rànmíyàn ni ọ́, Ifẹ̀ ló ti wá. bó bá rò pé ìran Ọbàtálá ni ọ́, Ifẹ̀ ló ti wá. oríkì tó kírun ìran Ọbàtálá ni. Ọbàtálá ló ládé sẹ́sẹ́ fún, adé wọn lè gbà fáláàfin, Aláàfin ọ̀ládé. òrìpádé ò kì í fìtì àwọn Aláàfin ni, adé ò kì í gún gẹ́gẹ́ lórí wọn. ìdí náà nìyẹn tí wọn fi ń de, torí pé kì í sàwọn ló ní. wọn téèyàn bá yálò èèyàn mọ kẹ gẹ́gẹ́ bí ẹyin ni. ntọ́ bá jẹ́ téèyàn mọ̀ de káàkiri, kò síbi tó ti rọ́ọ̀ ni tó ń ta dé lórí ni, torí pé adé làwọn dé ti wọn. so now tó bá jèmi l'Aláàfin kan n ó ti change kinní yẹn tipẹ́tipẹ́. nǹkan sì ń ti dọ́gbọ́n lọ radé tèmi, tàbí kí wọ́n dẹ̀ bẹ Ṣèyí Mákindé kọ́ radé fún wọn. wọ́n lè bẹ Ṣèyí Mákindé kọ́ bá wọn radé bí owó adé ò bá yọ, kọ́ bá wọn radé, kọ́ bá wọn kọ́ pálásì wọn. so tí Ṣèyí Mákindé bá ti kọ́ pálásì wọn, kọ́ mọ́ gbàgbé àti kọ́ ti Ṣọ̀ún, kọ́ mọ́ gbàgbé àti kọ́ ta Sẹ́yìn, kọ́ mọ́ gbàgbé àti kọ́ ti bàbá wọ Ọ̀kẹ̀rẹ̀ àti tàwọn ọba tó kù, kọ́ mọ́ gbàgbé àti kọ́ ti Lérúwà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. so Rúfù lọ́sọ̀ra rẹ̀ di Ṣèyídà tó kira rẹ̀ mẹ́bọ. ẹ ti gbọ́dọ̀ Ṣèyídà ń rí, ẹ gbọ́ rí, wọ́n mọ̀ sí o. Ṣèyídà ni ọmọ babaláwo ni, ẹ má jà sọ̀tàn, ọmọ babaláwo ni Ṣèyídà. ọkàn pé bàbá ẹ̀ ń jọ́ kan ni ọkọ́sẹ́ kọ̀kọ́sẹ́ tán ló bá sọ fún bàbá ẹ̀ pé òun náà ti tó lé dáyà. bàbá mi, mo fẹ́ sáwó lọ, mo fẹ́ wá sí ajé lọ. bàbá ẹ̀ dẹ̀ súre fún, ó sì lọ. ó dé ìlú kan, wọ́n tẹ́wọ́ gbà á lóòótọ́. wọ́n tẹ́wọ́ gbà á, wọ́n kẹ́ wọ́n gẹ̀ẹ́, ó dífá fún wọn, ifá wọn fọrí. àwọn ní àwọn òríró ilé rí o, wọ́n bá fún lé. ọfà ya, ó bímọ ńbẹ̀, ó ń jẹ̀gbádùn ńbẹ̀. bó ṣe dijọ́ kan nù wàhálà bá ṣẹlẹ̀ ní òlu náà bá ní kí wọ́n gbé fàjànlẹ̀. Ifá bá ní nǹkan ẹbọ nǹkan ètùtù àjèjì ni. Ṣèyídà tí wàá gbàgbé pòun gangan làjèjì tí ń bẹ ńbẹ̀, ó ti kíra rẹ̀ mẹ́bọ. ṣùgbọ́n bí tọ́lọ́run ti kẹ́ tọ́lọ́run ti fẹ́, ọjọ́ náà gangan ni bàbá ẹ̀ ti ń wá bọ́ káàkiri láti lé pé ọmọ tó kù nílé láti ẹjọ́ yìí tóun ò rí, tóun ọ̀gbọ́n moko rẹ̀, tóun ò rẹ́ nìkan tó sọ wípé ibi táwọn ti bá pàdé rèé. bàbá ẹ̀ ti ń wá káàkiri, ó ti ń ti ìletò kan dé ìletò kan. ó wá jọjọ́ náà gangan ń lọ sàwòdé inú ìlú yẹn. ó ti kíra rẹ̀ mọ́fá, bàbá ẹ̀ ló wá bá wọn tó fá kì.
pé tán bá fẹ́ mú àjèjì kò ní jẹ́ àjèjì tó ṣe wọ́n lóore. ńlá fi mọ̀ pé kéèyàn èèyàn kan fira rẹ̀ ṣe ṣèyídà tó kira rẹ̀ mẹ́bọ. bó ni Rúfù ló ṣe jẹ́ ṣèyídà tó kira rẹ̀ mẹ́bọ? òun náà ni wípé kò mọ ìran rẹ̀, kò mọ ibi tóun ti ṣẹ̀ wá. agọ̀ wá ni ó gbọ́dọ̀ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n mọ̀ tán kí wọ́n gbé jókòó kí wọ́n sọ̀tàn fún un pé bọ́ bá kira rẹ̀ báwọn o ibi tó pọ́sibù kọ́ ọ̀tàn mọ́ lélẹ́yìí. àwọn yẹn ní ó wá sọ fún pé bọ́ bá ṣe ń pé ọmọ aládé ìṣẹ́ṣẹ́ fún, kò sẹ́ni tó ládé ìṣẹ́ṣẹ́ fún jọ Ọbàtálá lọ. adé àlárì ń bẹ, adé àlá ń bẹ, adé tá ń pè ládé àlá náà ládé ìṣẹ́ṣẹ́ fún white ni. àwọn ọmọ Ọbàtálá ló ní. gbogbo ọba tó bá ti ń rádé àlá lórí wọn, lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ọba lónìí wọn mọ̀ yàtọ̀. wọn kì í ṣe bí tíran wọn ti wá ni wọ́n fi ń dádé. adé tó wù wọ́n tó rẹwà ni wọ́n ń gbé sórí. ìlú mi nìsín adé ìṣẹ́ṣẹ́ fún ni ọmọ Ọbàtálá ni wá. ọmọ Ọbàtálá ni wá. àwọn ìgbà kan wà tó jẹ́ pé mo fẹ́ràn aṣọ fún gan. gbogbo aṣọ tí n bá fẹ́ rà white ni mọ́ èmi wá rí mi ń jọkùn ní ò sí aṣọ dáa ọlọ́bàtálá nílé yín. ó tún wá mú mi fall in love pẹ̀lú ẹ̀ sí. so lélẹ̀ tó túmọ̀ sí pé my dear Rúfù, bọ́ọ̀ bá mọ̀ tán padà lé. sọ pé mi Àkàndá sọ fún ọ wípé ìran Ọbàtálá ni ọ́ tó yìí bá ṣèràn ìbàrìbáwò, tó yìí ṣèràn tápà, tó yìí sì ṣèràn Fúlàní. torí pé wà ọ̀pọ̀lọpọ̀ nínú yín jọ ti Fúlàní, ó jọ tààrè, ó jọ tàjèjì, ó jọ tẹ́ntí ọ̀tán mọ́ wa lọ́pọ̀lọpọ̀ ọgbà. bí ẹ bá ń yanu pọ̀ngàlà bí ajá pẹran lẹ́bu, tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń yanu tọ̀rọ̀ ń jáde, ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu yín kì í ṣe tọmọ ọkọ lọ́pọ̀lọpọ̀ ọgbà. ńgbà téèyàn kan bá yanu pọ̀ngàlà tí bá ń bú àpèrè Oòduà, ó ti túmọ̀ sí pé kò tán mọ́ Odùduwà, kò rí léètì mọ́ Odùduwà. so kò jẹ́ kí n lè jiyàn ńgbà tó sọ wípé ọ̀tán mọ́ Odùduwà, pé rántí ọ̀tán mọ́ fẹ̀ rárá. níbi tí ìràn rẹ̀ wá tán mọ́ la mọ̀. tó o bá ti tán mọ́ fẹ́ o gbọ́dọ̀ jẹ́ bàrìbá, bó o bá ti tán mọ́ fẹ́ o gbọ́dọ̀ jẹ́ tápà, bó o bá ti tán mọ́ fẹ́ o gbọ́dọ̀ jẹ́ Fúlàní. ìran tó wà lọ́yọ̀ọ́ nìyẹn, ìran tó ní relationship pẹ̀lú Ọ̀yọ́ nìyẹn. Fúlàní ló tú Ọ̀yọ́ ká, Fúlàní ló fún Ọ̀yọ́ ká, Fúlàní ló bí Ọ̀yọ́ ṣubú. ogun Fúlàní ni pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọmọ Ọ̀yọ́. ó túmọ̀ sí pọ́dàlẹ̀ ni yín. ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹ̀ ń bá dalẹ̀ ọ́ balẹ̀ lọ. ayé ni rọ́ máa wó ni, ọ̀run ògbèké awo ni, èésú ni wàá wo lòun náà. àwọn ló dín fáfá sílẹ̀ ti sọ bàálù àbọ̀ wá bá lọ́jọ́ tí wọ́n lọ lóòdì kejì rẹ̀ sáwo. ọkọ rúkọ ọkọ darí wálé, àdárúkọ àdádẹ́yìn bọ̀, orí àti bímbo lọ́dà ń mo lẹ́ ń lọ. àti pé ọjọ́ wo lẹ́ dẹ̀yìn, wọn làwọn ò ní sáláì mọ́ dẹ̀yìn. ìgbà táwọn ó dẹ̀yìn nìkan làwọn ò lè sọ, ṣùgbọ́n bí àwọn bá padà dé ẹ̀san ni. torí èèyàn ò ní lọ́gi kọ́ mọ́ padà wá wù. gbogbo nǹkan tẹ́ ẹ ti ń gbìn lọ́yọ̀ọ́ láti ẹjọ́ yìí ẹ̀san ẹ̀ṣẹ̀ dé ni. torí pé kò sí àríyànjiyàn before the colonial era lórí supremacy tá a làgbà láàrin Ọọ̀ni àtàláàfin. kò sí àríyànjiyàn yẹn rárá, kó lálẹ́ òǹbì kankan. fún ọ̀pọ̀lọpọ̀ òpònú tí wọ́n ń sọ wípé àwọn olóṣèlú wọn gbàgbára fọ́ ni Aláàfin ló lórí ọba Yorùbá. a ti mọ ibi tán pè ní Yorùbá tálààfin ti jó lórí ọba wọn. pòfẹ́sọ̀ kan jẹ́ kó yé wa wípé ilẹ̀ Yorùbá tá à ń sọ ń gbénú Ọ̀yọ́ gangan ló wà. wọ́n níran àwọn Basọ̀run ni iná ń pè ní Yorùbá. ńgbà tó sì jẹ́ wípé Aláàfin náà ló ní Basọ̀run. torí pé tẹ bá wò dáadáa kò sábà sí àṣẹ ní Ọ̀yọ́. sẹ́yìn ò tírèsì ẹni, sẹ́yìn ò ràròjinlẹ̀ débẹ̀ ni. kò sáṣẹ lọ́yọ̀ọ́, kò sáṣẹ lẹ́nu Aláàfin, kò sáṣẹ lẹ́nu Ọlọ́yọ̀ọ́. kò tí ì dá Aláàfin ìgbà tán dé Àtìbà ló tó dá Aláàfin. á sọ díẹ̀ fún yín. ṣùgbọ́n kò sáṣẹ lẹ́nu Ọlọ́yọ̀ọ́. bí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tọ́lọ́yọ̀ọ́ ń bẹ̀rù Ààrẹ Ọ̀nà Kakanfò? kí ló dé tó jẹ́ Basọ̀run ní máa ń pàṣẹ Ọ̀yọ́? ẹ̀ mọye Ọlọ́yọ̀ọ́ tí Basọ̀run gá àti Yánkè ni. kí ló dé tó máa ń wọ́ṣìpù Basọ̀run? ó túmọ̀ sí pé kò sáṣẹ lẹ́nu Ọlọ́yọ̀ọ́. kí ló dé tí ẹ̀rù Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń ba Ọlọ́yọ̀ọ́ tí ìfilé bá Ààrẹ Ọ̀nà Kakanfò gbèlú? torí pé ó nígbàgbọ́ pé Ààrẹ Ọ̀nà Kakanfò lágbára, ó lè fagbára léhùn kó lórí ìtẹ́. àṣẹ wá dà.
so gbogbo tẹ́ ẹ ti lọ tipẹ́tipẹ́ ńlọ́hù ẹ̀rù wa ń bà yín torí pé dùgbẹ̀dùgbẹ̀ tó mi lókè yìí onílù forin búra wọn wọ́n ń fìlú pẹ́ gan dùgbẹ̀dùgbẹ̀ tó mi lókè yìí fàbú táwọn Ọ̀yọ́ ti sọ síra wọn ó ti hù jáde wọ́n á dẹ̀gbẹ́ sí ẹ gbèsè yín lẹ́kùnrẹ́rẹ́ o àmìkún àkìkún àṣẹ́sílẹ̀ bẹ́ẹ̀ ṣe gba ẹ̀san yín nu Àkàndá ọ̀rọ̀ Awíkonko Àjàó ọ̀rọ̀ Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ pa àtúnṣe láìfù lónìí ó yẹ ká gbóhùn ara wa ẹ̀yin wo lẹ wà ń bẹ̀ tẹ́ fẹ́ bá mi ní gbólóhùn méjì orí nọ́mbà tẹ́ máa pè mí sí náà ní nọ́mbà tá a fi mọ̀ ń gbàgbé +234 915 147 9599 +234 915 147 9599 wípé mo ti ẹ̀rọjọ́ fún odidi ìṣẹ́jú mẹ́rìndínlọ́gbọ̀n kò yẹ kí n mọ̀rẹ̀ tí ó ra síkà fún mi lórí YouTube mo ti rojọ́ pọ̀ ìtọ́ ti tán lẹ́nu ìtọ́ ti gbẹ lẹ́nu ìtọ́ ti gbẹ lẹ́nu ó yẹ kí n dá nǹkan sọ fún ẹ ra síkà fún mi ẹ ra síkà fún mi kẹ́ tó pè mí ẹ ra síkà fún mi. Okay my daddy. Èmi ni inú mi dùn jù láti gbóhùn ẹ o. Ẹ kú dédé àkókò yìí sà. Inú mi dùn. Inú tèmi náà dùn. Voice kíkọ sẹ́ni sí tí wò ó. Ẹ wo dádì ó pọ̀ lórí fóònù mi tí n bá dẹ̀ ti ṣí kan báyìí màá fẹ́ sí ilé tó kù. Ó máa pọ̀ sí ní. Àmì sà. Yóò fẹ́ ké ayé ò fẹ́rọ ayé ti gbọ́n. Bẹ́ẹ̀ ni o ojú ti rà bí àṣegun o. Ayé ti gbọ́n. Bẹ́ẹ̀ ni dádì. Lọ́wọ́ ajá yín iwájú lọ́wọ́ ẹ ó mọ̀ lọ. Àmì àṣẹ. Nígbà tí wọ́n sọ pé èèyàn fẹ́ ṣe báàdì oṣù kẹfà ló ti ń polongo ẹ̀ ṣé àmàdúpẹ́ o. Ọlọ́run ṣeun. Àwa tó kọ́kàn sókè ṣé nígbà tẹ́ bẹ̀rẹ̀ láìpù lórí ọ̀rọ̀ báàdì yẹn. Bẹ́ẹ̀ ni sà. If I'm not the number one to kọ́kọ́ rí notification in the diaspora, wow. I should be number 3. Wow. Àjọ ṣe délẹ̀ ni. Wow. Ẹ ṣé dádì. Àjọ ṣe délẹ̀ níṣẹ́ nínú mi ṣàdùn ṣá. Ẹ lè mọ nǹkan tẹ́ ẹ ṣe. Ọlọ́run rẹ̀ ní jẹ́ kẹ́ ẹ mọ̀. Àmín o. Torí téèyàn bá ti mọ ìyá ara ẹ̀ nìyẹn téèyàn bá dẹ̀ ti mọ ara ìyá ara ẹ̀ kó máa tẹ́ bí àwọn ará Ọ̀yọ́ yìí. Bẹ́ẹ̀ni. Ìwà ìgbéraga ló mú kéèyàn mọ ìyá ara ẹ̀. Ọlọ́run jẹ́ ká mọ ìyá ara wa. Ọlọ́run bá ń gbọ́ dádì. Inú mi dùn ọkọ oríire o. Thank you daddy. Àṣìṣe àmọ́dún. Àmín sir, thank you daddy. Inú mi dùn. Thank you daddy. Wọ́n máa ń jẹ ìṣúná inú mi kò lè kọ́sẹ̀. Ẹ ṣé. Now, you are not a philosopher o. You are more than a philosopher. Thank you daddy. Ó yẹ ká máa pè ní aríran. Ifá. Nítorí Ifá aríran Ifá ju prophet lọ. Bẹ́ẹ̀ni. Ẹni kí àwọn Ọ̀yọ́ ṣe jẹ́jẹ́ kán tẹ̀ jẹ́jẹ́. Kò pọn dandan dádì. Hello sir. Mo ní kò pọn dandan kí wọ́n ṣe jẹ́jẹ́ sà. Tí wọn ò bá ṣe jẹ́jẹ́ tí bàtà wọn bá dún ládùn jù ẹ ló máa ya. Yóò ya o. Ó ti ya bọ̀ díẹ̀díẹ̀. Yóò ya tán. Ẹjọ́ ẹ máa torí sẹ́rí ohun yín lágbára mo máa ń di àwọn ọ̀rọ̀ yẹn mú ní kọ̀ọ̀kan ní méjì ní mẹ́ta bí mẹ́ta dẹ̀ ti wá ṣe ní ìsìn bí mẹ́ta ti ṣe ilé tí wọ́n kọ́ sọ ní ìsìn yẹn ilẹ̀ Rúfù bà mí jù nítorí pé ó dàbí pé wọn ò ní ìmọ̀ wọn tẹ́. Bẹ́ẹ̀ni mo dẹ̀ sọ tẹ́lẹ̀. Wa tó ń gbọ́ yín ló gbọ́. Àwọn kọ̀ọ̀kan gan táàtì ẹ̀mọ̀ pé wọ́n ń gbọ́ yín nǹkan ẹgbẹ́ àtẹ́jọ́ sọ̀rọ̀ lọ́jọ́ Sunday ó ní grandpa ó ní mi ò lè bá gba arákùnrin yẹn o lọ́jọ́ Sunday bí àná ọmọ yẹn ti pè mí. tó òtítọ́ gbéyàn lékè ni arákùnrin ló dàbí pé bí Àmọ̀tẹ́kùn ló kọ là sílẹ̀ kẹ́yìn ṣẹ́rí bí àwọn pípù yìí ṣe ń change history. Bẹ́ẹ̀ni. Rárá nínú mi á máa túbọ̀ fi dùn tí ẹ̀yin kọ̀ọ̀kan bóyá ẹ mọ̀tàn ni o òtítọ́ ni o
ló ń gba ìtàn nílẹ̀ Ifẹ̀ ni o àbí lọ́dọ̀ àwọn bàbá wa kọ̀ọ̀kan tó sì kù bóyá lẹ́kìtì ni o bóyá lọ́wọ́ ni o bóyá nígbàre ni o bóyá lákùrẹ́ ni o lórí àwọn ìtàn ṣíṣí wà ń bẹ̀ tó dóòtọ́ gidi lágbára Ọlọ́run kì í ṣe ìtàn tí àwọn Ọ̀yọ́ ń hun jọ. rárá o. I listened to that younger professor who was I think the same person but ó lọ́mọ Ọ̀yọ́ lòun and I was a little bit somehow not interested again. But ó ń sọ àwọn òótọ́ díẹ̀ náà but òun náà tó máa ń mú mọ́ra wọn pé kó sàtúnbọ̀ gbọ́dọ̀ sókè. You know, eléyìí tó kó làhánu ó ti dàbí pé kìnìún ló fa ya he fought lion. ọmọ wa kan ló sọ bẹ́ẹ̀ nígbà tó ń ṣọ́ra ẹ̀wọ̀n ọ̀pọ̀lá tó ló ní ọwọ́ ni ń chẹ́ǹjì ọ̀ọ́ni sí ọwọ́ ni bí ọba kírun tán. You know, all these people are enemies of Ife from the beginning. Tẹ́ bá dẹ́ gbàgbé ọ̀rọ̀ tí mo sọ last time ṣe rí lókè báyìí lẹ́yẹ ń fọmọ lókè lọ ní wá ọmọ lọ. àmì àṣẹ. kó mọ̀ sún mọ́ àwọn Ọ̀yọ́ kó má trust wọn. àwa náà ti ń sọ bẹ́ẹ̀ o kí bàbá ọmọ sún mọ́ wọn o. kó má sún mọ́ wọn. àwọn tán láwọn lè ba nǹkan tó wà lára Sunday Igboho jẹ́ tí ò ní ṣiṣẹ́ mọ́. ṣe rí ìjàkọ́ni ìyẹn ló jẹ́ kó dùn mí bí ọ̀wàlà tẹ́ ń sọ̀rọ̀ èyí tó fi ń bú èèyàn wa. ó tó dá Amẹ́ríkà wá wà yìí ó ti ní ìtì Yẹmí London over 30 years ago Yẹmí Ẹlẹ́bùgbọ́n. Okay sir. a jókòó papọ̀ báyìí níta sọ̀rọ̀ wọ́n ní bàbá wa yìí ń kọ́ àwíṣàwò lẹ́bàánà káwọ́ orin kó mọ jẹ́ wọn nímọ̀ rẹ̀ wọ́n ti kú. Yẹmí gan ló sọ mi pé àwíṣàwò ti kú bàbá fáwọn olùbádà ẹ̀rọ. àwọn yẹn ti ń rìn àwọn ilé tó bẹ̀rẹ̀ sí ní rìn. máa bú Yẹmí. ẹni tẹ́ ń sọ̀rọ̀ yìí ó kàn lọ ó jọ yí aládìkú yẹn kì í ṣe Yorùbá gidi kì í ṣe ọmọ Oòduà gidi. tẹ́ bá ti rí àwọn tó ń sọ̀rọ̀ àlùfàǹsá sí ẹ ò ní wọ́n ń ṣe Yorùbá gidi. bẹ́ẹ̀ni. gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀jẹ̀ ti sọ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tẹ́ ti sọ ìtàn Ọ̀rànmíyàn lélẹ́yìí. bẹ́ẹ̀ni. àwọn tó jẹ́ babaláwo gidi wọ́n dẹ̀ ń sọ pé Ifá gan ò sọ pé Odùduwà ni. àwa máa túbọ̀ máa bẹ̀ yín bá a ṣe máa tì í lẹ́yìn. ẹ máa jáde wá máa tú òfò ẹ máa tú àṣírí àwọn pípù yìí. bí o bá ṣe bẹ́ẹ̀ wọ́n á bọjọ́ ọ̀la wa jẹ́ o. ó yé mi dádì. gbogbo àwọn tó kú láàánú wọ̀nyí. àwọn tó ẹ pé kìnìún ti falà sí ní ẹ̀kẹ́ tó ẹ pé ẹ̀jẹ̀ òtítọ́ ti jáde lẹ́ẹ̀kẹ́ wọn. wọ́n ti gbé ẹ̀jẹ̀ tó wà lára wọn kú ẹ̀jẹ̀ òtítọ́ bẹ̀. ẹ̀jẹ̀ òtọ́ wọn ti gbọ́n jáde kúrò ńbẹ̀ so kò sí nǹkan tó lè jáde lẹ́nu wọn irọ́ ṣáá ni. àwọn ló lè da ilẹ̀ Oòduà rú ṣùgbọ́n wọ́n tẹ́ ti sọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ló dẹ̀ ń ṣe. Thank you daddy. àwa ó bẹ̀ wọ́n àwa ó túnbọ̀ máa rọra wọ́ ẹ̀bẹ̀ sáwọn Ọ̀yọ́. korún ní. ó ń dò yìí ká ni. korún ní ó máa ń dò yìí ká ni Ọ̀yọ́ ẹ̀ máa ń tẹ́bọ̀ tó fàtẹ́tẹ́ di o. torí pé wọ́n fẹ́ nìkan jóyè wọ́n fẹ́ nìkan jóyè. ẹni tó lọ kí èèyàn ní ààfin Ifẹ̀ wá ní pé torí ládé tí ẹ ládé ni. wọ́n ti ẹ̀tún wá bàjẹ́ dádì Òpònú àgbàyà kan sọ̀rọ̀ ó ní ká ní kì í ṣe ààfin Ọọ̀ni ni wọ́n ti sọ ni àwọn ìbá gbà á àwọn ìbá ti complain nítorí ààfin ọmọ ẹrú tó ti sọ. ó lárí wọ́n sọ pé korún ní. ń dò yìí ká ni. wọ́n ṣe mí o bó dẹ̀ sọ lọ́jọ́ kan báyìí pé ìjà àgbàlagbà sì kù sọ̀yọ̀ ṣá. wọ́n máa kú. ó dàbí pé àwọn àgbà tó kú bẹ́ẹ̀ gan alábòsí ni wọ́n. àwọn kọ̀ọ̀kan tí ìsà alábòsí lè mọ̀ sí lórí íńtánẹ́ẹ̀tì. ṣé tí wọ́n di ni. àwọn lè mọ̀ gbọ́. bẹ́ẹ̀ làwọn tá a bá yín sọ̀rọ̀ yìí. àbí o. gbogbo orí wa ló ti funfun tó kò sí dúdú kankan bẹ́ẹ̀. wow daddy.
jáde. Kàn pè wọ́n ṣàkíyèsí. Ẹjọ́ kan jáde báwa ṣe ń sọ̀rọ̀ síta yìí báwọn èèyàn tẹ̀ lójú wa àwọn tó mọ̀ wá mọ̀ wá. Bẹ́ẹ̀ni. Bí mo ti sọ̀rọ̀ ní ìsinmi lọ pé ó bá tá sí yẹ́sẹ̀ kó ni mo ti pàdé Yẹmí ní kìnìún ó dẹ̀ tó dárúkọ pé mo bèrè àwíṣíáwó lẹ̀ bàbá wọlé bàdà yòówó ó ní bàbá ti kú. Ó ti kọ́kọ́ gbọ́. So tí a bá sọ̀rọ̀ ká fẹ̀rí sí ṣé àgbà ṣì wà lọ́yọ̀ọ́ ṣá. Tọ́ bá láwọn àgbà ṣì wà ń bẹ̀ kò sí mi wọ́n. Eye mi dáàdi. Tọ́mọ bá ń ṣe nǹkan tí ò dáa. A lè gbé sákèésí. Wọ́n dẹ̀ ti sọ mo sọ fún mi ní last time tẹ́ ṣe ṣó mo lẹ́nìkan sọ sórí kíní pé oníṣẹ́ rọ́bà Ọ̀yọ́ yẹn pé ẹlẹ́tàn ni. Ó sọ gbàgbà báyìí pé ẹlẹ́tàn ni pé kò sóòótọ́ kọ́bọ̀ lẹ́nu ẹ̀. Wọ́n jáde pé ẹni tó kọ media manager òun ò ránṣẹ́. àbí o. Kó sọ jáde kò ní àìsàn síbẹ̀ ká kú síbẹ̀ mi ò ránṣẹ́ o mi ò tiẹ̀ sanction nǹkan tó gbé jáde o. Ṣùgbọ́n dídákẹ́ yẹn ti túmọ̀ sí pàwọn ni wọ́n rán. Of course. Silent means yes. Don't protest. Àbá protest nísìnyí gbogbo àwọn nǹkan tó ń fìdí wa irọ́ tó ń fìdí wa. Àbá máa jẹ́ síbẹ̀ ni. Àbá máa jẹ́ sára ni. Àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn wa làwọn á dẹ̀ fi hàn pé àwọn náà tún jẹ́ sára. Wọ́n tún jẹ́ sára o. Tó ládẹ̀ ń bàjẹ́ lọ. Bẹ́ẹ̀ni. Tó o kò ní bàjẹ́ fún gbogbo àwọn tó ń gbọ́ ẹ o. Ẹ ṣé mo dúpẹ́ dáàdi. Yes sir, thank you sir. A dẹ̀ sì ń gbádùn lórí channel rẹ̀. Thank you sir. À ń gbádùn ẹ bá kó àwọn fọ́tò ẹ̀ bá jáde. Thank you daddy. Àwọn ọ̀tá ẹ̀ pa. Thank you daddy. Àmín daddy. Àgbà yóò dalẹ̀ o. Àmín sir. Àmín sir. Tó káwọn ọ̀yọ́ lọ́kàn ṣe mẹ̀dọ̀. All right sir. N tó ń bọ̀ níwájú wọn. Development. Bẹ́ẹ̀ni. Wọ́n ní engineer ní ọkùnrin. Láti kókó àwọn engineer tó bá ṣẹ́kọ̀ ní Canada kókó wọn wá sọ̀yọ̀ kán wá develop Ọ̀yọ́. God bless you daddy. Mi ò ní wáyé tí àgbáyé adalẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló gbọ́ngbà tí mo sọ́njò ní pé ń tọ́yọ̀ ń fà yìí níbi tí wọ́n dẹ̀ mú kínní yìí lọ. Ṣé wọn ò sì ní tẹ́ báyìí? Ṣé wọn ò ní kábùkù? Mo ní iye ara wọn máa dínkù. SKRM God bless you bàbá àgbà ó tójọ́ méjì. Mr. Ọládìméjì Abe God bless you bàbá mi ò ní wáyé tì. Mr. Aliu Milan Abdullahi God bless you sir. Mr. Adédòkun Babátúndé mi ò ní wáyé tì. Ẹ̀yin èèyàn mi lórí YouTube Mr. Ọlábọ̀dé Ọlálẹ́yẹ mẹ́ni wáyìntì láyé lágbára Olódùmarè. Mr. Solomon Aríkúyẹrí mẹ́ni wáyìntì. Mr. John sí Àlàní ni ẹ má bínú àwọn ibìkan ti pín bẹ́ẹ̀ ni o. So now ẹ má jẹ́ ń gbà àkókò mọ́ ń bá ká àgbélẹ̀kọ bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùúbọn kan. Ṣùgbọ́n táìmù ti lọ ẹ jẹ́ kí n kà ó yẹ kí n lè rí kà within 10 minutes or within 5 minutes ẹ jẹ́ kí n kà kó kí n dó mọ́ ilé yìí kí n mọ́ sọ di another program àbí ká ṣe lọ́tọ̀ ní time ti lọ 38 minutes already. Ẹ jẹ́ n gbọ́ response èèyàn bíi méjì péré ṣé kí n kà àbí kí n fi ṣe program mi yóò mọ̀ gba àyè ni àwọn program mi wà lẹ́tọ̀ yẹ ká ṣe. Now níbi ìfọ̀rọ̀wérọ̀ tó wáyé pẹ̀lú bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùúbọn òun lélẹ́yìí ẹ jẹ́ sáré kà á ìṣẹ́jú mélòó máa fi kà tán ẹ jẹ́ sáré kà á kọ́mọ̀dì program mi lọ́wọ́. Ọọ̀ni is the most supreme traditional ruler in Yoruba land but some people are instigating Aláàfin against Ọọ̀ni over supremacy matter Àràbà Ẹlẹ́bùúbọn. Àwọn èèyàn kan fẹ́ pè mí ibi tẹ́ ti pè mí ẹ̀kọ́ ni mo ti máa píìkì ẹ̀ ibi tẹ́ ti ń pè mí ẹ̀kọ́ mo ti máa píìkì ẹ̀ mo ti sọ nọ́mbà tẹ́ lè pè mí sí ẹ̀kọ́ kọ́kọ́ tiẹ̀ +234 nọ́mbà tẹ́ máa pè mí sí rèé +234 915 mo ń ṣe live lọ́wọ́ lórí ibi tẹ́ ti ń pè mí tí n bá ti píìkì ẹ̀ ó máa stop live tí mò ń ṣe lórí Facebook fóònù ni mo fi ń ṣe live fún mi +234 915 147 9599 +234 915 147 9599
nọ́mbà tẹ́ lè pè mí sínú ó yà pé àwọn èèyàn ń pè mí lórí nọ́mbà yẹn but unfortunately mi ò ní lè pick ẹ̀ ẹ jẹ́ n wò bóyá màá rí èèyàn kan pè padà nù wọn tí má ní nọ́mbà ẹ̀ bí. Okay. Hello. Sorry, program ló fẹ́ pèsè ní àbọ̀ fẹ́ bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀. Hello, ẹ kú ètò. Ok, báwo ni? Ara àdúpẹ́ fọlọ́run omíyalé ló kọ mi o. All right. Mo mọ̀ pé wọ́n náà ni. Mo fẹ́ dá sí ètò tẹ́ ń ṣe lọ́wọ́ mi. Ó yá. Ṣé ẹ rí mi ò àkọ́kọ́ náà mi ò gbọ́rí láyé mi kọ́ mọ́ lòun ju bàbá lọ kì í tún wá ṣe bàbá. Ẹ rí tẹ́ bá dẹ̀ wo ọ̀rọ̀ ọba Òwò Adé dáadáa ẹ rí i pé kò ṣeé ṣe kí kùdìẹ̀kudiẹ ọmọ sí torí wípé gbogbo ohun tí àwọn aláàfin tí máa ń jẹ tí wọ́n máa ń ṣe èmi ò rò pé Òwò Adé ṣe. Àkọ́kọ́ ọba tó ní wàhálà láti inú ilé rẹ̀ tí ń bá àwọn Ọ̀yọ́mèsì jà ẹ bí ọba Òwò Adé lérè pé ń bo ni ó fi Ọ̀ṣọ̀run sí. Gbogbo ayé ló sì mọ̀ wípé nínú àwọn Ọ̀yọ́mèsì Ọ̀ṣọ̀run ipò pàtàkì ló dì mú nínú Ọ̀yọ́ ó gẹ́gẹ́ lálẹ́ pè ní àpàṣẹ. Òun gan ló lórí àfọbàjẹ́. Òun gangan ni. So ìgbà tá a wà á rí wọn tá a sì rí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ definitely àwọn mùkùtùrù àwọn tí ò ní mọ̀ tí wọ́n ń jókòó tì á náà wọ́n mọ pàtàkì tàn fún un. Bẹ́ẹ̀ni. Ọlẹ́ẹ̀kejì gbogbo wa la mọ̀ wípé ní Aláàfin tó bá jẹ́ ó ní tí máa ń ṣe ní Ìpẹ́tùmọ́dù. Àti Ilé Ifẹ̀. Ó tó ṣẹ̀ṣẹ̀ lọ sí Ilé Ifẹ̀. Ògùn rẹ̀ ń bẹ láàfin. Bẹ́ẹ̀ni. Ǹjẹ́ àwọn bá Adé ṣe gbogbo eléyìí? Ó tó máa pera rẹ̀ pé kíkà Aláàfin sì ti gbàgbé wípé àṣì nígbà ayé Ajẹ́lẹ̀ mọ́ ẹ́mpáyà ti wó tipẹ́tipẹ́. Kò sẹ́ńpáyà kankan mọ́ ní ìsìn nígbà táwọn kan ń sọ̀rọ̀ ní ìjẹta bàbá kan pè mí nígbà gbàgbé wípé former senator former governor ní Rashidi Ládọjà tó dọba Olúbàdàn lónìí tó wá ṣeé ṣe kó Òwò Adé pẹ̀lú ọjọ́ orí rẹ̀ ṣètọ́jú orí ni ò ní wò mọ́ senator Rashidi Ládọjà láàánú tí ó fi wá lóhun ó jókòó ní ọmọ darí ní ẹlẹ́dẹ́ wá ní òun lè wọ́n jẹ permanent kìíní kan àwọn ẹni wọ́n bá a fà á òkè rí nǹkan kan òkè àṣà náà ń ṣe lọ́wọ́. Kò sí ní tó permanent kankan. Kò lè permanent oníwọlé ìwọ ló ní kí wọ́n gbé adé fún Olúbàdàn ìwọ ló ní wọ́n gbádé fún Ṣọ̀ún ọba dúró sọ̀yọ́ kọ́ máa retí sálárì tó kéde kọ́ máa dé Ìbàdàn láì gba sálárì lọ́balọ́ba. Àbí o. Kò ṣeé ṣe náà Ìbàdàn kíní kan sẹkítẹ́rìàtì wọn ti kọ́kọ́ gbé adélé ọ lórí kó tó mórí lọ́yọ̀ọ́ sẹkítẹ́rìàtì wọn ti gbọ́ pa àṣẹ lé ọ gbélé. Wow, close network. Ṣá plug network yẹn ṣá. Gbogbo ayé ló mọ̀ wípé ọba àgbáyé olórí gbogbo àgbáńlá ayé tó bí ní Ọọ̀ni ìrìṣà. Tí ọba ti wá gbà ó kan tó lóun ò ní bẹ́sàn ṣe ni àti dẹ́wà rẹ̀ yóò nira o. Níbo lọ́wọ́ Adé fẹ́ lọ? Ewu ìgbésí ayé wo lọ́wọ́ Adé fẹ́ gbé? Ó ní láti mọ̀ wípé olórí aládé gbogbo ní Ọọ̀ni ìrìṣà kó gbà fún Ọọ̀ni kó Ọọ̀ni sì tọ́ sọ́nà. Ẹ wo ọ̀rọ̀ tí bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò sọ lọ́yọ̀ọ́ wọ́n ṣe há ní Ilé Ifẹ̀ wọ́n ṣe há Ààrẹ Ọ̀nà Kakanfò pẹ̀lú ọ̀rọ̀ yes wọ́n tún èmi tí màmá yín sọ̀rọ̀ ní ìsìn ìran pé àgbélé mi Ògbómọ̀ṣọ́ lọ pé àgbé ti ṣẹ̀ wá mọ́ Ọ̀fà iná ti ṣẹ̀ wá èyí tó ti túmọ̀ sí wípé Ilé Ifẹ̀ lórí run. Àbí o. Ilé Ifẹ̀ ìní ẹ ti lọ sí Ògbómọ̀ṣọ́ fọmọ Ògbómọ̀ṣọ́ wọn mórí wá Ìbàdàn. Tó kí wá ní
àwọn Ọ̀yọ́ ń sọ kálọ̀rẹ́ sọ́ra wọn o àwọn ọ̀rẹ́dì náà wọ́n ti sàtẹ́mọ́dì ẹ̀bọ̀dé tí sì ń pè tán bí tán wà ìtànkítàn náà ń pa o. èkó ọmọọ̀tàn rárá ṣé ìyẹn mọ̀tàn ni ìyẹn ọmọ nǹkan kan rárá. ọ̀rọ̀ tí ọ̀rọ̀ tó bá Ládọjà sì sọ nípa permanent chairman or rotationing of it. Ìrìnpé 32 state honorable la ní nípínlẹ̀ Ọ̀yọ́. Ìbàdàn nìkan ní 16. Ọ̀yọ́ tẹ̀ ti fẹ́ jà yìí mẹ́ta péré lẹ́ni àbí ṣé méjì. Ṣé bàbá ti alábẹ́ dìbò gan sórí ibodè ọba ìdìbò ló lè control. Níbo ni ó control kò yé mi. So God bless you brother mi, God bless you. My brother, God bless you. Amen my brother, God bless you. Mo program mi ni ẹ má bínú ẹ̀yin olólùfẹ́ mi ẹ bá ń fara dé. Òòni is the most supreme traditional ruler in Yoruba land, but some people are instigating Aláàfin against Òòni over supremacy matter. In fact, mo fọlọ́ ń búra ká ní kò sí ọ̀rọ̀ supremacy matter ni láàrin Aláàfin àti Òòni. Inú ìdùnnú là bá wà ní ìsìn, ọ̀rọ̀ development là bá máa sọ, ọ̀rọ̀ dàgbàsókè là bá máa sọ. Okay, pàápàá. The age-old supremacy battle between the Òòni of Ife and the Aláàfin of Ọ̀yọ́ has recently resurfaced. Bàbá tí ó dàgbà tí ó pẹ́ láyé fún àti òní fọjọ́ ọlọ́jọ́ lọ. Bàbá tí ó dàgbà tí ó pẹ́ láyé fún àti òní fọjọ́ ọlọ́jọ́ lọ. Tí yóò lò gba ọdún tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kálé ní bàbá wa Àràbà Ifáyẹmí Ẹlẹ́bùúbọn ẹ pẹ́ fún wa. Bàbá ní before the colonial era, the dual role had never resulted in any form of supremacy war. Ile-Ife is the source from which every other throne derived authority, while Ọ̀yọ́ was the political source from the frontiers of the Yoruba territory expanded. The rivalry has its source in the colonial political intervention in Yoruba and the deliberate efforts to change the tradition of Yoruba as a race. Ìbéèrè mi, question. Can you trace the origins of the supremacy battle between the Òòni and Aláàfin within Yoruba history and traditions? Ìdáhùn bàbá, the supremacy battle between the two thrones or monarchs has nothing to do with Yoruba tradition or history. Traditionally, the relationship between the Òòni and Aláàfin is like that of a father to a child, and the child does not disrespect his father. But like I said, the advent of the colonialists and later the political class gave birth to the current situation. The Òòni, as a father, was blessed with many sons, among whom was the Ọ̀rànmíyàn, who became the Aláàfin and was very powerful. He expanded the kingdom to the status of an empire, but that does not make him superior to his father. Ìjà tèmi náà máa ń jà nù o. Pé kò sí bọ́mọ ó ṣe dàgbà tó láyé bí ó ṣe lọ́lá nípò tó láyé tí ó pòun ju bàbá òun lọ. Ó lè lọ́lá ju bàbá ẹ̀ lọ, ó lè nípò ju bàbá ẹ̀ lọ, ó lè lágbára ju bàbá ẹ̀ lọ, ṣùgbọ́n lọ́jọ́ orí kò ní ju bàbá ẹ̀ lọ. Lágbára náà yóò tún wá tẹríba fáṣe bàbá ẹ̀ torí pé lọ́jọ́kọ́jọ́ yóò mọ̀ dọ̀bálẹ̀ fún bàbá tó bí lọ́mọ ni. Because the colonialists made a treaty with the Aláàfin does not make him superior over the Òòni. It is the white man's way of creating division within the race, but according to Yoruba tradition, Òòni is the most superior among Yoruba traditional rulers. And treaty tí Ọ̀yọ́ ń sunkún lé lórí yìí, ìlú kọ̀ọ̀kan ló sign treaty wọn lọ́tọ̀ọ̀tọ̀. Mo sọ fún mo ní treaty Rẹ́mọ lọ́wọ́, mo ní treaty Ìjẹ̀bú lọ́wọ́, mo ní treaty Ẹ̀gbá lọ́wọ́, mo ní treaty Ifẹ̀ lọ́wọ́, mo ní treaty Ìbàdàn, mo ní treaty Ọ̀yọ́ lọ́wọ́. A ní treaty Èkìtì. Kálukú ìlú ló sign treaty wọn lọ́tọ̀ọ̀tọ̀. À ń bọ̀, ìtàn ń bọ̀. Question: to what extent did the rise of the Oyo Empire in the 16th to 17th century challenge the Òòni spiritual and cultural dominance? Baba, well, as I have explained, that the rise of the Oyo Empire was due to the personality and charisma of Ọ̀rànmíyàn, whose expansionist agenda tried beyond him, but that could be likened to his son, whose exploits outgrown those of his father. He remains the son of his father. Besides, all of these successes does not make Oyo Empire the origin of the Yoruba race. That is settled in both contemporary history and Yoruba traditional history. Question: how did colonial rule and the indirect rule system introduced by the British affect the balance of influence between the Òòni and the Aláàfin? Baba down. Without necessarily going too much into history,
We all knew that the colonial rule has an agenda wherever it goes. They try to create division among the people in a bid to keep them under their rule for as long as possible. Signing a treaty with the Alaafin is one of such situations. Why they needed to resolve a prolonged crisis among some monarchs in the Lagos area during colonial rule. The colonial master pleaded with the Ooni of Ife to leave Ile-Ife to resolve the crisis. Why didn't they seek Alaafin's help? Remember also that when Ooni went on that quest, no traditional ruler wore a bearded crown till he returned to his palace. Òṣọ́bà kankan tó bá dé sórí títí tó ní fi padà sí ààfin rẹ̀. Question: some argue that the supremacy tussle is rooted more in modern politics than in history. Would you agree with that assessment? Of course, there was no place for such supremacy tussle in Yoruba culture and tradition until the birth of colonialism and politics. Other than that, Ooni is the father of all traditional rulers in Yoruba land, including the Alaafin of Ọ̀yọ́. You know, ọmọ bí wọn bá ní bọ́n ṣe ń wo program ìgbà kíní tó ń sọmọ yìí náà nǹkan kan náà ló tún tẹnu mọ́. Question: over the years, how have successive Oonis and Alaafin tried to assert their authority within the Yoruba socio-political space? Ìdáhùn: the battle between Ooni and Alaafin, especially Ọbásanjọ́ Adé Olúbùṣe and Ọba Lámídì Adéyẹmí, was so fierce that it almost divided the Yoruba Council of Obas in the then Oyo State and rendered it not useful. Mr. Perfect, I'm sorry, number tí mo pè jáde tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀. They also extended their battle over who should be the consenting authority over the appointment of certain monarchs within the state before the creation of Osun from Oyo State. Even in political space of the country, the two monarchs never united on any issue, which was the reason the Yoruba nation did not thrive politically as expected. God bless you, Baba. Ǹtí ìkàtàn o lórí bẹ́hùn tí ọ̀pọ̀lọpọ̀ bá ń wò mí tí wọ́n bá mi lọ, ẹ máa rí i pé lórí ibi tí mo dúró lé lórí nù tó ń mú bínú mi wá nù tí mo fi ń jà gangan nù. Because Aláàfin Ọ̀wọ́ Adé tó dé yìí, ó ń là wá ń retí pé dídé tó bá dé, kóhun àtọ̀ ni ó kàn glue mọ́ra wọn ni, pam, kí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìdàgbàsókè lẹ́yìn ọ̀sọ́kà. Ṣùgbọ́n ṣe ló dàbí pé dídé tó dé ṣe lọ́kọ̀ yìí wọn síra wọn báyìí. Because a rí i pé àwọn méjèèjì ò kéré lọ́nà kan náà ní tí mo tẹnu mọ́ years back nìyẹn, like 7-8 years back, wípé àwọn méjèèjì ò nírìn lọ́nà kan, kálukú dẹ̀ ni ó lè yan tiẹ̀ lẹ́yìn, ẹnìkan máa gbá bí ẹnìkan máa gbá bí, tán bá ti ń gbọ̀ tọ̀ọ̀tọ̀ àti délẹ̀ ìlérí wa yóò nira. Ó dàbí ìgbà tí èèyàn bá fáńkọ́ọ̀fù sí èèyàn méjì lọ́wọ́, tẹ fáńkọ́ọ̀fù sí wọn lọ́wọ́ kọ̀ọ̀kan, tẹ́nìkan wá lóun fẹ́ gbabí tẹ́nìkan wá lóun fẹ́ gbabí, wọ́n kàn máa drag ara wọn ni. Jù pé kán á ok ẹnìkan fẹ́ wẹ̀ ẹnìkan fẹ́ mumi nínú àwọn méjèèjì tó láńkọ́ọ̀fù lọ́wọ́. Ìsídà kan kọ́kọ́ tẹ̀lé ń tọ́ kọ́kọ́ fẹ́ mumi kó mumi kẹ́ni tó mumi ó tó wá tẹ̀lé ń tọ́ fẹ́ wẹ̀. Àjọ máa débì kan, a máa resolve, a máa agree pẹ̀lú ara wa, a máa support ara wa níta fi lè délẹ̀ ìlérí nù. Gbogbo eléyìí tọ́yọ̀ ń ṣe yìí, a máa sideline wọn, ẹ̀tún kò tọ̀rọ̀ mi. Gbogbo òràn káàrọ̀ òjìrí máa sideline Ọ̀yọ́, wọn á dá wà gédéǹgbé, wọn ò dẹ̀ nílè lọ síwájú kankan, wọn ò dẹ̀ ẹnu ò tún ní tólẹ̀ nínú ìran Yorùbá. Ẹ̀kọ́ lẹ̀kẹ́kọ̀ọ́ orúkọ mi ti ń dì. Okay, not try politically as expected. Question: what role have Yoruba people themselves played in either fueling or resolving the supremacy conflict between these two stools? Baba down. Over times, some loyalists of the two thrones have been behind many of the altercations or rivalries we have always witnessed. Yes, gbogbo ala jẹ̀bi eléyìí, gbogbo ala ní pàtì nínú eléyìí, gbogbo ala contribute sí eléyìí, èmi náà jẹ́ kan bẹ̀. Particularly now, both Ooni Adéyẹyè Ògúnwùsì and Aláàfin Abímbọ́lá Ọ̀wádé are good kings, but I am quite sure that some person were instigating the Aláàfin against Ooni over a supremacy matter. Some persons want the Síjú Adéyẹmí scenario to continue at the detriment of the Yoruba nation. These categories of people are the ones closest to the throne. Many people are against Aláàfin Adéyẹmí's stance, though he also has his followers, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, but the stance against question: in contemporary times, how has the relationship between the Ooni and Aláàfin evolved, especially with the rise of other political traditional rulers in Yoruba land?
Baba down. Those powerful traditional rulers have always been there over time, but because the Ooni and the Alaafin thrones were the two most important thrones, is the supremacy battle between them affect the race significantly? Okay, question náà we have always had the Alara, Ajero, Alake, Awujale, among others, but none of them is anywhere close to the Ooni as far as Yoruba traditional history and custom is concerned. Not at all. But when the colonialists came with their agenda, they corrupted our tradition and culture, giving rise to all sorts of conjecture and storytelling. Ordinarily, no Oba in Yoruba land should be in contention with the Ooni for supremacy. It is for them all to respect the throne as the father of all and the most superior among the race. But what is happening now is like a child disrespecting his father. Question: what steps can be taken today to harmonize the roles of both thrones in order to promote peace, cooperation, and cultural pride among the Yoruba? Down. First, those very close to the Alaafin throne, fanning the embers of war, should know this regular supremacy battle is not in the interest of the Yoruba race globally. It is not a must that Alaafin Abimbola follow the footpath of Oba Lamidi Adeyemi over the referred Ooni throne. The two prominent traditional rulers must also come to realize that the progress and development of Yoruba race must be more important than any supremacy battle. They must prioritize unity between them to endear unity among all other traditional rulers come Yoruba land. What is happening now brings embarrassment to the Yoruba people at home and in the diaspora. Also, I want to appeal to the group called Oyo Legacy to slow down. Ọ̀gbẹ́ni Oyo Legacy lórí Facebook, òun gangan ní fa ìjàngbọ̀n tó pọ̀ jù. Mo gbọ́ tẹ́nìkan kọ́mẹ̀ntì lẹ́ẹ̀kan pé Awíkóńkó ẹ má dá wọn lóhùn mọ́ kó ń tọ̀ wọ́n sọ́ra ẹ o, ká sọ́ra o. Ẹ má sọ fún mi tó yẹ kí n sọ àbí tí ò yẹ kí n sọ, ẹni tó yẹ kí n dá lóhùn tàbí tí ò yẹ kí n dá lóhùn, ẹni tí n bá dá lóhùn ẹ mọ̀ pé ó yẹ kí n dá lóhùn ni. Tí ò bá wá sí ní interest ti yín, ẹ̀yin lẹ gbójú sẹ́gbẹ́ kan, ẹ má wulẹ̀ wo bẹ̀. God bless you. Also, I want to appeal to the group called Oyo Legacy to slow down. There is no need for two different kings to take the same routes. I know Oba Abimbola and Ooni Ogunwusi, they are both progressive-minded, and hence they must work together for the development of their people, not divide them more. The two of them know what is expected of them on the throne. They went through their rights properly, and many things were spread out for them. They know the right things to do. The busybodies around them need to allow peace to reign. Ó rà bẹ́ẹ̀ ni pé kò rí bẹ́ẹ̀ fọba kan. Ìdí ni pé bóyá tí wọ́n sọ fún bẹ̀ ni wípé ọ̀tá ló ní, wọn ò sọ̀rẹ́ kankan tó ní fún un. Ọ̀tá lòun gangan wá káàkiri, kò wá ọ̀rẹ́. Tó bá wá ọ̀rẹ́, tó bá jẹ́ gbọ́dẹ̀ sí gbogbo ohun tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí ọba, ó yẹ kó mọ̀ wípé pẹ̀lẹ́bùtù la fi pàmùkùrù abẹ́ ẹni. Ọgbọ́n la fi pẹ mọ́, àyàgbàǹgbà la fi pejò, pẹ̀lẹ́bùtù la fi roko dé ọ̀pẹ. Ìbéèrè question: given the deep cultural roots of both thrones, do you think Ifa divination can be consulted to bring an end to the supremacy controversy between the Ooni and the Alaafin? Ìdáhùn bàbá, Ifa always play roles in these circumstances. What is happening now has already been foretold by the oracle. It foretold the storm in Yoruba land between powerful persons and the necessary propitiation done. Besides, each traditional ruler have their oracle, which they consult at specific times or during specific festivals, which prophesies about issues they may likely have and the possible solution or prayers against it. So, Ifa has always been a solution provider to problems facing traditional rulers or even their community. In this case, I know the two traditional rulers will be taking steps to embark on divination during which Ifa would be consulted and solution will be provided for the region issues. I know the Ooni will soon begin the Olojo festival, during which it will go into seclusion and pray for the Yoruba race. I am sure that this issue will be part of his prayer points. God bless you. Thanks so much. Akandọ́ ọ̀rọ̀ Awíkóńkó Àjàó ọ̀rọ̀ Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀ bí eré bí àwàdà wákàtí kan tó ti rí ìlúra wọn. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀. Ẹ ṣé fún àdúró tì yín, ẹ ṣé fún ìtẹ́tísí, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò mí, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí inú yín, etí òde tẹ́ fi ń gbọ́ mi kò ní di láṣẹ Èdùmàrè.
iná ò ní tánwó yín o ibi tẹ́ ti ń mówó tẹ́ ti ń ra dátà lágbára Ọlọ́run abudé ní tòdò àìsá ọgbẹ́ àìrójú ọgbẹ́ lára omi bẹ́ẹ̀ ni kò sẹ́ni tí rójú ọgbẹ́ lára odò lágbára Ọlọ́run iná ò ní tánwó yín bẹ́ẹ̀ tí ń bù náà lọ́pọ̀ tó máa rọ́pò síbẹ̀ lágbára Ọlọ́run Àkàndá Awikonko ló kọ mi kó tó di pé kó lórí ìkànnì yìí ẹ rí dájúdájú pé subscribe sí channel mi Awikonko TV bákan náà ẹ follow kẹ́ ẹ like page mi yìí lórí Facebook Awikonko TV bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ fortunately ọ̀pọ̀lọpọ̀ èèyàn fẹ́ pè mí ṣùgbọ́n wò pé mi sórí nọ́mbà tí mo ti lè pick ẹ nọ́mbà tẹ́ ti lè bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò kì í ṣe pé máa pè mí náà o send message sí mi ìyẹn náà ní WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362 èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrì òní wọ̀ mi orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrì òní dàrú ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì bí omi àfòwúrọ̀ pọn ọ̀rẹ́ mi Rúfù ní ọ̀kọlà l'Amẹ́ríkà sọ́ra rẹ o má sọ ìtàn mọ́ torí pé ọ̀mọ̀tàn òpè ní ọ́ òpònú ní ọ́ ọ̀dẹ̀ ní ọ́ ọ̀mọ̀tàn kankan má sọ ìtàn mọ́ sọ gbọ́ ọ̀mọ ìtàn ìdílé yín ọ̀mọ ibi tó ti wá ọ̀mọ ibi tó ti ṣẹ̀ wá ọkàn ń rìn káàkiri bí àrè lásán ni lóòótọ́ ó dàbí ẹni pé kó ló ti lo gbogbo ìgbésí ayé rẹ kò jẹ́ kó ọmọ tí ń ṣẹlẹ̀ nílé pàápàá ìlú èbó tó sì tún wà atẹ́gùn ti rọ́ sí ọ lọ́pọlọ kó ronú dáadáa kó tó di pọ́ sọ̀rọ̀ mo mọ̀ wípé ọ̀fẹ́ fún mi lésì ìmọ̀ tó bá ti fẹ́ fèsì ọ̀rọ̀ mi kó ronú rẹ̀ jinlẹ̀ dáadáa kó má bàa tún kàbùkù nínú èsì tó fọ̀ jáde èmi tiẹ̀ ń tòótọ́ Àkàndá ọ̀rọ̀ Awikonko ire o ire kàbìtì báyìí gàrí o.